kí ló ṣe Mercy Aigbe látìgbà tí ẹ ti ṣe kíni látìgbà tí Mercy Aigbe ti ṣe kíni oh ṣe birthday fún ẹ tó celebrate ó delete ẹ padà. tó ẹ̀yin èèyàn wa ẹ kú déédé ìwòyí ẹ kú àsìkò yìí ǹjẹ́ ti ṣe tán láti gbọ́ ohun tí ó tún ṣẹlẹ̀ nínú fídíò yìí tí Lizzy Anjorin post lónìí o ẹ̀yin èèyàn wa ẹ farabalẹ̀ kí ẹ máa gbọ́ ìdí tí Lizzy Anjorin ṣe bínú sí Mercy Aigbe ẹ̀yin èèyàn wa ǹjẹ́ ti wá nǹkan fìdílé láti gbọ́ àwọn àṣírí tí ó wà nínú fídíò yìí nítorí nínú fídíò tí ẹ̀ ń wò yìí Lizzy Anjorin bínú sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ó sọ ìdí tí kò ṣe yẹ kí Mercy Aigbe delete picture òun ẹ̀yin èèyàn wa ẹ farabalẹ̀ kí ẹ máa bá wa ká lọ nínú fídíò yìí. ó delete ẹ tó ránṣọ mú ni orí mọ́ ṣe ń bojú ẹ̀jẹ̀ láti gbà yẹn kí ló kàn mí pẹ̀lú Mercy Aigbe ó delete ẹ ṣe bí Gistlover ló ń tọ gbogbo orí kan bojú ẹ̀jẹ̀ ni ó delete ẹ padà because ṣé mi delete ẹ ni ṣó fẹ́ máa sọ fún wa pé ọ̀dàlẹ̀ ni Mercy ni ẹ fẹ́ káwọn warriors máa lọ fún Mercy mi ìdẹ̀ wá fi Mercy ṣẹ̀sín kí ló tẹ̀ ṣe lè dáríjì Mercy kí ló tẹ̀ ṣe lè dáríjì Mercy Aigbe èmi gan tó ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn sí mi ò tú àṣírí ẹ̀ mo bò àṣírí ẹ̀ kí ló dé tí wọ́n ṣe wá ń sọ pé ó delete ó mọ kó ti jẹ́ káwọn èèyàn máa rí bí ọ̀dàlẹ̀ bẹ́ẹ̀ yẹn ó dá ọ bá má ṣe báyìí oh God àwọn èèyàn ti ń béèrè pé Lizzy ò delete picture Mercy wọ́n bá ń búlì Mercy báyìí Lizzy máa dúró tán comment section ni Mercy Aigbe wá dalẹ̀ warriors ẹ jọ̀ọ́ ẹ má lọ fún Mercy ẹ má dàbí sí lóhùn ẹ má dá lóhùn olórí burúkú ọmọ ni kò dìgbà tó bá wà pé lọ́dàlẹ̀ lójú wa náà a rí gbogbo games yẹn náà Mercy ò dẹ̀ mọ̀ pé set òun ọ̀pù ni o God dẹ̀wà dúró màámi ó dẹ̀wà dùn mí ṣá ẹ mọ̀mọ́ lọ bá Mercy pé kó delete birthday picture mi so that ẹ bá ń búlì ẹ̀mí ò ní lè gbèjẹ ó máa ṣe o okay so that gbogbo àgbáyé á lè rí bí traitor ìyẹn Mercy àwọn òun jà àwọn orí èèyàn kan ó rí pé Lizzy Anjorin mi the most celebrated celebrity ó rí gbà tí mo ṣe birthday ni everywhere wo orí wọn flood everywhere celebration lọ oh God so lọ set ẹ up ni no kò ń ṣọmọjọ wa mọ́ Majestic oh God ọmọjọ wa kọ́ tiẹ̀ ní mọ́ ó ti kó náà ọmọjọ wa Mercy Aigbe ń ṣọmọjọ wa mọ́ so ẹ mọ́ lọ set ẹ up ni òun náà máa gbọ́ ọkàn gé fún bẹ́ẹ̀ wá dùn mí nígbà tí Mercy Aigbe wá yọ picture ti tèmi lọ́jọ́ birthday mi ṣé mi ti fọjọ́ kan yọ picture Mercy Aigbe rí níjọ́ tèmi ti ń celebrate ẹ̀ ó kẹ́yìn lè má lọ bá gba àwọn tó ń celebrate mi pé kan yọ fọ́tò mi mo máa ní dá fún wa àtàwọn Nollywood tẹjọ́ ń ṣorí burúkú yìí o Bísí ìwọ àtàwọn Nollywood tẹjọ́ ń wúrú àwọn òwà báyìí ẹ máa máa ṣorí burúkú ẹ máa fọjọ́ ọlọ́jọ́ kọjú kúrò láyé ni o really pékélé Lizzy ti yọ fọ́tò Mercy Aigbe ó rí pé ńgbà tó yọ fọ́tò tèmi mi ò tiẹ̀ wá yọ fọ́tò tiẹ̀ torí mi ń ṣọ̀dàlẹ̀ so ẹ̀yin lè má lọ ń bá gbogbo èèyàn ẹ ṣe má lọ ń bá wọn customers wa nìyẹn kó tẹ́ ẹ ṣe láṣọ lọ́rùn nìyẹn sórí ńgbà tí Mercy yọ fọ́tò yẹn àwa ò mọ̀ torí àwọn tó lò wá pọ̀ gan ó mọ̀ pé tó bá ti beautiful táṣọ tó wọ̀ beautiful fún birthday ẹ̀ wọ́n kọ́ rí pé gbogbo àgbáyé lò ẹ̀ ni wọ́n rí pé gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní celebrate ẹ̀ tó bá dẹ̀ ti já kíkanjú obìnrin tọ́wọ́ ẹ mọ́ tó lóyà tó jẹ́ jagunjagun nínú rí obìnrin èmi rò pé fọ́tò mi tí Mercy yọ yẹn èmi rò pé ẹni fi bu ni
Majestic ó dẹ̀ wá dùn mí fún Mercy Aigbe. Orí pé Ìyábọ̀ Òjó ló sọ pé kó lọ delete. Mi ò lè rí ti. Mi ò lè rí ti. Tó bá jẹ́ òun náà ni. Mi ò lè rí ti. Mercy Aigbe ló máa wá jáde fún wa láti confirm. Àbí kẹ́ lọ kóòtù àbí station. Mi ò lè rí ti. Bó ṣe sọ yẹn gangan bó ṣe rí nìyẹn.